ọwọ́ agbára rẹ̀ kó wọnú ayé lọ. Mo gbà ní àdúrà, mo gbàdúrà fún gómìnà wa ní ìlú Èkó, Olúwa kó bá wọn ṣèjọba yìí. Jésù Olúwa. Àmín. Ẹ kú ohùn. Ẹ ṣé púpọ̀ mà. Àbí? Ẹ̀gún ni. Ẹ̀gún. Kí ló ń fa ẹ̀gún? Ọ̀rọ̀ tí a mú wá lálẹ́ yìí rèé o. Ohun tí Olúwa sọ fún wa náà rèé o. Ó ní ìránṣẹ́ mi dìde ńlẹ̀ torí pé ogunlọ́gọ̀ èèyàn ní ń bẹ lábẹ́ ẹ̀gún tí ó dẹ̀ mọ̀ ń pa rẹ̀. Ìdí rèé tí a fi gbé wòlíì Ọlọ́run kalẹ̀ fún àkókò yìí. Ìwé òwe orí 26 verse 2. Ó ní bí ẹyẹ fún ìṣíkiri àti alápáǹdẹ̀dẹ̀ fún fífò, bẹ́ẹ̀ ni ẹ̀gún kì yóò wà láì nídìí. Now, in thousands of people ni ẹ̀gún ń jà tí ó dẹ̀ mọ̀. Báwo la ṣe fẹ́ mọ̀ pé ẹ̀gún ń jà yàn? Nígbà tá a wà nílé ìwé, wọ́n kọ́ wa ní words and opposite. Wọ́n ní boy, girl. Ìbùkún, ẹ̀gún. Ohunkóhun tó bá ti ń ṣẹlẹ̀ sí ẹ̀dá, tó bá ti tako ìbùkún, ẹ̀gún ni. Because gbogbo nǹkan tí Ọlọ́run dá méjì méjì ni. So tó bá ti wá observe pé ìgbé ayé mi yìí ó tako ìbùkún, ó túmọ̀ sí pé ẹ̀gún kan bẹ níbì kan tí o nílò láti ṣẹ́. Ilé kíkọ́, ìbùkún ni. Ká má kọ́lé, ẹ mọ̀ túmọ̀ rẹ̀, ìdàkejì rẹ̀. Kéèyàn ra mọ́tò, ìbùkún ni. Ká má ní, ká má fẹsẹ̀ ṣá, ìdàkejì rẹ̀. Ká ti tó ní ká má ní. Ká tó ní, ká mọ̀ ní. Ẹ mọ̀ pé ẹ̀gún ni. Kéèyàn tó bímọ, kó mọ́ dẹ̀ bí. Kó ṣègbéyàwó, kó mọ́ rọmọ bí, ẹ̀gún ni. Ẹ̀gún kan wà níbì kan tó tí ì jagun rẹ̀. Ìdí rèé t'Olúwa fi ní ká gbógun tì í lọ́la. Torí pé gbogbo nǹkan tó ń tako ayé rẹ yìí, ibi tí ẹ̀gún wa burú jù sí rèé olótùú. Ẹ̀gún kì í gbé inú omi ara. Inú ẹ̀jẹ̀ ni ẹ̀gún máa ń gbé. Because inú ẹ̀jẹ̀ ni ìyè wà. So now iṣẹ́ wòlíì ni iṣẹ́ ṣíṣẹ́ ẹ̀gún. Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ń gbéṣẹ́ náà kalẹ̀ fún àwọn wòlíì rẹ̀. Ìgbà tí ẹ̀gún wà ní ìlú Jẹ́ríkò, Ọlọ́run mú Èlíṣà lọ sí ìlú yìí pé dìde ńlẹ̀ o. Àwọn ará mi ní ìlú Jẹ́ríkò ń jìyà. Ilẹ̀ wọn yàgàn, ẹ̀gún ń bẹ lórí ilẹ̀ náà. Èlíṣà ni Olúwa rán sí iṣẹ́ náà. Ó dẹ̀ dé ìlú náà, ó dẹ̀ rí solution sí ogun tí ń jà wọ́n. Bíbélì wa kọ kínní kan tó yà mí lẹ́nu. Ó ní kò sì sí ẹ̀gún mọ́ ní ilẹ̀ náà, kò sí ikú mọ́ ní ilẹ̀ náà títí ó fi di òní olónìí yìí. So a lè fi òpin sí ẹ̀gún rẹ̀. Ọlọ́run lè ṣẹ́ ẹ̀gún yẹn pátápátá. So mo fẹ́ kí a jọ pàdé nípa àdúrà lọ́la. Torí pé ìpàdé àdúrà ọjọ́ Wednesday ní Garden of Liberty yìí, bàbá Liberty tí ẹ máa ń sọ náà ló ń bá ọ sọ̀rọ̀ yìí. Ó máa ń kún fún iṣẹ́ agbára. So lálẹ́ yìí, òun l'Olúwa fi ní kí tètè sọ fún ọ pé jájọ gbàdúrà lọ́la. Ibo ni ẹ̀gún yìí ti ń jà? Mọ̀mọ́ ọmọ rẹ tó ń jalè yìí ẹ̀gún ni o. Because ẹ̀gún ńlá ni. Ẹ̀gún àfiṣe wà, ẹ̀gún àjogúnbá wà. Bí ẹ tó bá di next week, màá máa yànnà náà ẹ̀ lọ́lọ́kan òjò kan. Ṣùgbọ́n ní ọ̀la yìí, a jọ pàdé ní ìpàdé àdúrà. Ìpàdé yìí méjì ni. Ìkan máa wáyé ní ọ̀la ọjọ́ Wednesday láago 9. Èkejì máa wáyé ní ọjọ́ Sunday. Ìyẹn ni breaking barriers and breaking yokes and barriers. Olúkúlùkù máa lọ ra world map. Wàá mú wá níjọ́ Sunday. A fẹ́ take over. Wàá mú world map, wàá ra tiẹ̀ wá níjọ́ Sunday láago 7. Níbikíbi tó kò tilẹ̀ máa gbọ́ mi tó bá ti ń bọ̀ nípàdé ìlọ́la. Sọ pé òun lọ sí ìlú Ìkọ̀tún, bọ́ọ̀lẹ̀ ní Ìkọ̀tún last bus stop. Gbé márúwá tó ń lọ sí Governor Road. Bọ́ọ̀lẹ̀ ní St. Mary bus stop. Béèrè pé ìjọ Liberty ni mò ń lọ tó wà ní Ọ̀wọ́ṣọ Street. Gbọ́mi lẹ́ẹ̀kan sí o, láti Ìkọ̀tún gbé márúwá pé mò ń lọ sí Governor Road. Bọ́ọ̀lẹ̀ ní St. Mary bus stop. Béèrè pé ìjọ Liberty tó wà ní street Ọ̀wọ́ṣọ ni mò ń lọ. Wọ́n á nawọ́ síbẹ̀ fún ọ. Àádẹ́jọ pàdé màá rí ọ lọ́la. Ẹ̀yin 21 mo fẹ́ gbàdúrà fún lálẹ́ yìí. Pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 070 60 50 88 74. Gbọ́lẹ̀ kan sí o 070 60 50 88 74. Á dára fún ọ, màá máa retí rẹ láàárọ̀ la.